أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. Fuck you out of your ass. Fuck all these fuckers. I'm gonna call.
الله اكبر وانا ما كيو اوسي ما واسي سي اماكو مومي بي دي بابا كلا بابا دي دي تو باتي اتولي ني باي اني افني او ني بكودا او بكنو او ما توري اي ني وتي ما هو الله اكبر بابا ولاوا ني عارف لو ادي اوسي ما هو يا وي عارف ايو ولاوا ني بابا دفينا ايو بابا انام الله أكبر Yoruba, Anazu. Haza,
fadaka ni salatima tun bi se wa si kai tembo nayi ni oto ni sira oto ri tariu aba mi ese ti ko mi be igbesi aye ni kan ta so ni je sira ama tariu ona ta ni kai to pa subu iwa na ba lowo ma je ri re okanrin pelu owo re allahu akbar be ba si le ri un kanrin eri re be po ni wo na wa to ra nbe ko ma je si ko to abiola sere emi ti nbe le ke u saka eni ti mo kokko lori lo ma ke u sakabiola ni Allahu Akbar Si Adam ni yo sakabuza lati miskinu ni yo won ba yo gumi jodi ni lowo lo ni yo ti baba to fi alaja tin bi ku nawe baba ni le lo mo gbagura ni o sa lati won ni o lo si wa tin be Allahu Akbar si je wo le osu mepa alaja Olorun gbo Olorun gbo akapanu le mi mo ni wa kai ni luju bi ti irowo ni mama ta ka ku da baba bi o ka ku wa pe ni ti o si wa si emi no wa pe jade Allahu Akbar Olorun gbo o si le ya o ran tin o jaji le ka o na oru re talagari olomo tun lu won yo ba nule re ye oun wa pe ti tai o se wa se tan aba bi ola ni aba o ko tun wa su ye yo ma keke ti tenu ni mu bayi baba da bo ti ru won ti eni bambu baba ti won ni mo ma pe owo ile mi osu mefa won o ti duwo na aba wo te ma wo te pa ma mo dodo ba mi e ma wo awon eni olorun Allahu akbar mun mo se wa si tan ti baba bi o ba ku pa mi ta o ni bo bi o ba ku se mo le mi na lo pe o ni mo je ri re ni mo bi pe ni awolu sali ni na lo Allahu akbar o ni gbo un lo un ko o kiri lo do un ka wa kan we di o wa ti o si wa ju mo da ma mo le ti abi ola fun mi ni yin ni salati ni awon afopo ni mo ta ji ni o ti ti e ma bo Allahu akbar iru baba ba won se dada ko wa ni leyin gbogbo ti mu diru ma ka ni se on ko ni se ise ni se adamu se ni be ye ku lori se be ye ku lori se amen baba ti me ku won o leyin si be ni obi do ti si insha allah aba we se ni se wa ni won se ni allah ta wa yi ibada be ba gba fun baba ko to gba fun mo won mo pe tin be lodo baba din be lodo mo allah akbar ara baba ni eyan mu mi to du lo mu kete kete ebe jo da ba mu ina nde ka mu su le leyi mo ko ma se ya mo te yo ku mo hun agbalagba ni o tu allah akbar wa ma tu ha za ohun tó fẹ́ ṣe tàbẹ́ kó débẹ̀ ẹni tí ọ̀fẹ́ kó ṣe mú òun ti ń ṣe àtọwọ́ àtọ́tọ́wọ́ méjèèjì wọ́n jọ kú bẹ́ẹ̀. Allah akbar. Allahu akbar eyin olowo ibadan atoyo e mo ara yin mo mo yin awon kan ni wo yi be n ti se pelu aba ni ma se eyi to ba jojo oni onla mi ngba ba bere adua a ma ke ku ti baba wa kidapa yo din din se wa si fun yin e mo yi wa ba wa ba yi ni mo mi ma la pin bi o ba je ti o ba mu abi ko lo toro lodo yin Allah Imam Maliki Allah ta'ala ayi ma la fun jọjọ ba lọwọ lọwọ yọ wa kọ lẹta ti lẹzu
ni mazari shariku kani wa shariku kanani wa ani afida alayna mimma afadaka Allah ile dani eyi to polo do re tin se dale owo ran se si kin di jeun yo abo ran se si ne ku ya ile so bo ran se ba mu maliki da ba ti ni ko ro wa si ni ba ti dawu eyi te ki baba wa la ki la pa tin wo won lo do ro wu vale imam maliki awon mo won na njo ti imam maliki gbo pe yesu wa madina oni esare ba mu da fitu si tasa ko nte mi ninu wọ́n á gbé dàbídù lọ fún léṣù léṣù ni ẹ̀dá dàbídù lẹ̀ ẹ bá ń bu góòlù tútù ní ẹbu sínú táàzà òkókó ẹni mo fi góòlù yìí ṣe túkú sí dàbídù tó gbé wá ẹlọgbẹ fún ìnáwó máàlì. Iwa lo pe gugu adun yin todo baba kilapa Allahu akbar e boju payan re o ba ti ri male olorun lara ya pa jade e ti gogo gbo lenu won ni pe o ti nwo mi lo kan mo wi laa ni giri ola ba ti nwo yoro yoro lo ka ni mo fe gboro enu e aba ti gogo e je ti lorin na akilapa wa fi wakati kan yin biyin lorin mo ni se ke kadhalik awa tan ke u bensi laruba Kidimato mati tan otanle lodo won la wa ni kidimo kusi afi lodo awon ni terika lo tu kusi mo mo do na do ni ke ni bi so na yo ni tubu lai lai amen amen to ma ya ba bi ta pa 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 ba re ti pe inshallah baba isere ile won won wa ba ka wa la tu ha صلى الله عليه وسلم قل فإنك لعلى خلق عظيم الله أباك لك بدك مكارم الأخلاق مما تا أرون مما نا أدواني أدواني وعدة تجمل دا بابا لا دا الله مما تا تسالة بابا كلاك كيك سالة يدا بنتو بجا ولي يولو الله أكبر مما تا أباك لك ولي يولو الحمد لله ودا يمضون به mo fẹ́ sọ síkàlẹ̀ amagin tó lọ síkàlẹ̀ kọsọmọ bíṣàmùsì wà bẹ́lẹ̀ kọmọ rí wà dára rí ti sí ìdá tẹ́jìrì bákẹ́dílẹ̀. kọsọmọ bíṣàmùsì wà bẹ́lẹ̀ kọmọ rí wà dára rí ti sí ìdá tẹ́jìrì kọsọmọ bíṣàmùsì wà bẹ́lẹ̀ wítìrì kọsọmọ. Ìyá rẹ̀ ni.
ẹni abalọ fi dogo nbi kan ta yawo lọwẹ iyo baba wa sanwo ni yo gba nto fi dogo abi oni gba awọ fi gbogbo wa dogo laye ni ale si tabi ale ta mori ba hanu ole o ti de bi pe gbogbo alato ni ati na doma ati yi do ni ati ijalu adu to je ta se to npa iyo القبر إما روضة من رياض الجنة وإما أخرة من أخر النار الجاهزارية لني يوم الجنة إما أن يكون روضة من رياض الجنة أبا سيدنا بني على وما سارينا بروتيا وي أخرة من أخر النار بارك الله فيك قولوا باكوا ما جيني وسيورا وينجو بي aye gogo je pe nu na ni na ja na ma ni o ma je ma ti lo me baba o ta bi o ma ka zo o si se re ri la ye o ti ku ba ya o ma ra ka o ni ya ni wo gbe won lo gbe sinu le ya marra nabiyyu min anbiya
wa fun mo la ire lu wa bi won yo tun won lo le keu yo tun won jade le keu ya wa sinatullahi la takilaba to bere si olohun titi di dadi a bi lo olohun ma ka ya wa sinatullahi amen حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم وعليكم السلام ورحمة الله وبركاته يا نقطة في قبة القهار يا نقطة في قلبي إنك ذاكر لتحط في قلبي يا قريب الدار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم الحي الدائم الحي الذي لا يموت أبدا الحي الذي لم يرث الحياة من حي الله أبو أبانا نصف موفو أباتي أتوقو يلي لبدو على يكا الحي الذي يبقى بعد كل حي الله أبو أباتي يلا أولا لباتي أما سبو لأي قدقو كما يتا الحي الذي لا يعجز عن كل شيء الله أبو أباتي يلا أولا لباتي أكارا كل يلقو الحي الخالق الحي البارئ الحي الرازق الله هو بالا يينا هنا لباتي هنا لباتي تكوكو بانو يانا هنا لباتي رايز هنا لباتي بايا الحي المحيي الحي المميت ابا يكا هنا لي يكا هنا لبتل انتو تكوكو ما ينتو تكون ينتو تجينا بل سماكو بحياته الحياة وبحياته الممات بلو يي الله نبوبون كابي يي بلو يي الله نبوبون كابو بيوبو الحي الذي يرزق الأحياء الله أبالا يي يرزق الأموات الله أبالا تاوي أبالا يي هنا لينا بوبوا وعلا يي لو أبالي تاينا لينا بوبوا وكنا لينا وسلينا ساري Aki Olorun
ọba tí ó dá wa tí ó sọ fún wa kó tó dá wa a kí ọlọ́run ọba tó ṣe wá tí ó gbà mọ́ra lọ́dọ̀ ẹnìkan kó tó ṣe wá bó ti ṣe wá àdébára wa bá ti bára wa ni àwa ń dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run wá bára wa rí ó sì wá níníyàn ọwọ́ tó ṣe wá lórí làkàì tọmọ ọ̀rọ̀ ọlọ́run gbọ́ ó tó wá ṣe wá lẹ́nu ìmọ́lẹ̀ nínú ẹ̀sìn islam à ń jẹ nínú islam à ń mu nínú islam à ń lọ nínú islam à ń bọ̀ nínú islam à ń sayé nínú islam. Allahu akbar. A dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run náà. Alhamdulilah. Nínú bá ti jókòó yìí bọ́lọ́wọ́ bá kọ bí ọba kakọ́ lẹ̀ wà bẹ́ẹ̀ ni ibi àbábára náà láàmà ṣe kíyàwó kú lónìí bó ti kú yìí ká máa wá fògógóró yíra ká máa fògòrò gbára wọn. Àwọn tí wọ́n wà báwọn náà àfẹ́ wọn fẹ́ bẹ́ẹ̀ ni. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله. وقالوا لو تفنى ما قالوا بيلي بابا منا قالوا ما نعرفوا هو باكي لابي شيفون وقالوا بنا اين طلعوا في سي سوايي طلعوا في مو ايداني ايه دو تلو نيكو نيكو بونا سبحان بابا تاوه ينا تجي بابا فوا تيس تكوا tẹ̀sí jẹ́ àríkọ́sí dáadáa fún wa ẹ̀yin náà lọ́lọ́run fi mú ayé lọ́wọ́ ẹ̀ ní tijú ẹnikẹ́ni láti sòdodo fún iṣẹ́ òun náà lẹ́sẹ̀ títítí ẹ̀yin náà gbà lọ́wọ́ àwọn bàbá tàná àtàwọn àfọ́ àwọn tàná ẹ̀ wá bẹ́ parẹ́ lẹ́bí tí àwọn náà gbé a máa sọ̀rọ̀ níbi tá a wà lẹ́nìí bá àbájẹ́ tí ìráyè kó bàtà yín ká kó tíra yín dání kò burú níbi tẹ́ lọ́mọ kéwúdé lẹ́yìn náà sì gbà fáwọn tàná dé àwọn bàbá wa bí òun bá kú mo fi ahọ́n tí àfọ́ àwọn sọ̀rọ̀ bàbá wa ẹ̀sìn ni ó bi wa akéwù pọ̀ kíkíkí má bàa tún wá di láìpẹ́ nígbà tí n bá ń gbàsìkò púpọ̀ bàbá wa èrùbú sẹ́wọ̀ abubakar akéwù púpọ̀ gbogbo ẹ̀yin bàbá wa látòkè délẹ̀ bàbá wa yédè gbogbo ẹ̀yin mọ́mú ìbàdàn àti gbogbo àwọn àìmọ̀ rábítà aláka bàbá wa aláka méjèèjì àti gbogbo ẹ̀yin tó tọ́ wà ní òkó pátá bàbá wa láti èkó látẹgbẹ́ dáná ọ̀hún àwa kí bàbá gbà pátápátá èyí tó yẹ pé ọlọ́run fi òní yẹ yín kò sí ní tójú òní orí báyìí tayọ wípé àná ló dá èmi fi dá mo kí àwọn báwa ṣé ó sára ti. adamu aláwọ hayata ọlọrun jẹ àríwọn pẹ o. ami. kò tún sí wáàsí kan tá a tún ń ṣe mọ nígbà tí wáàsí ti jòkóó tá a bá fẹ́ máa tanra wa tí wáàsí bá ti pọ̀ jù àwàdà ni ó dà àmọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ tí ń bá tí àwọn ọmọ kéèké bá hàn tú àwọn àgbàlagbà wa bá wa kí wọn sí wọn a sì wọ́sẹ̀ lé ẹ̀ wọn a wá kí fún wa ní ògiri àbí wọn a kí lájìtú kó lè bá a ṣe é tú àti kó lè ṣe é pè nítorí kí n má bàa sá hun àti pé bàbá wa kí lápá jù bẹ́ẹ̀ lọ gbogbo wa bá débí lónìí gẹ́bí tí bàbá wa bí ò bá kú sọ tá n bá ná mímọ̀ tí bàbá wa kí lápá ti ṣe nù àbá tí wọn kankan máa ká pé ìta àti wíwọn náà ti tó ká fi fá tí a lè yọ àdàbẹ pé sẹbí mi náà ti ṣe ń gbà mọ wádọ rẹ nù bẹẹ ni àti ìfọjọ sọjọ ni àti ẹlẹ sátán tí wọn ṣe fún wa náà ni ọjọ ń ṣàlàyé pé láì gbà tí mo kí gbogbo ẹyọ bàbá wa lásìkí ẹyọ lọlá àti ẹyọ ọmọ kéwú àtàwọn tá ń jí àbúrò kéèké tá ń bọ àdàgbà lọlá akí gbogbo wa pẹlú ayé alukurani tá a máa kéwú náà la fi kí wa èyí tí n bá sọ náà ni ọrọ olórin ẹlẹkọ tọsọ fún wa pé ayé àti ọjọ tí ń bẹ láyé márùn náà ni ọjọ tí ń bẹ nú ayé yẹwò mú màlúùdù wàyẹwò mú màhàdúùdù wàyẹwò mú màdúùdù wàyẹwò mú màwúùdù wàyẹwò mú màṣúhúùdù ọjọjọ márùn a máa wá pé lálàyé sókísókí ọjọ kìíní náà ni yẹwò mú màlúùdù ọjọ tá a bá bínú sáyé ọjọ kejì ni yẹwò mú màhàdúùdù oní àkàrími ọjọ téèyàn bá rí nǹkan ṣe láyé mo fẹ́ sílé mo fẹ́ kó mọ tá a wá dájọ́ sọ́nà tá a tẹ invitation tá a pèlé tá a pèrò tá a pẹ̀bí tá a para tá a pọ̀rẹ́ tá a pèjọba ẹ wá yẹ mi sí bó bá wọ ọlọ́run aṣọjọ́ náà lọ́jọ́ ẹ̀yẹ fún yàn bá wọ ọlọ́run aṣọjọ́ náà lọ́jọ́ àbùkù fún yàn òun náà ni ọ̀pọ̀ lẹ́tà pé ara yé pé ẹ wá kàn ń lábùkù iyì ni ó pè lọ́ba jáṣẹ̀ tẹ̀ fún. ìyàwó mọ ọmọ olùdùn làkọ́kọ́. wàyà ọmọ ọmọ àdúdùn. ọjọ́ ẹlẹ́ẹ̀kejì lọ́jọ́ téèyàn dá pé ara yẹ máa bọ̀ ìyá para yẹ kí ẹ máa bọ̀ pé mo fẹ́ kó mọ. ọmọ àdúdùn. ẹ̀rí ọjọ́ kẹta ìyàwó mọ àdúdùn oní àhín
ohun lojo to ja si pe a ma kana ni ama ko pe ni yomu mahdudu to ni akarimu yomu lakam ama yomu mahdudu to ni ayin yomu na alaika ojo tun be se da pe nbo agbo mi lotun la o ma wa ka fi otun la lo pe esanu ni otun la esanu mi jo meji won pe won la wa jejo ni ni monday tin bo abi sunday tin bo ni ipade omo wa ka oje ojo beru ojo dunun nti akari mi ojo iberu na ni ti ai ba ko fi elekeri ni yo mu wa yo ma udu ya mu ma udu ojo na ti ojo na ni ojo alka ni olohun pe bo gboju e lo oko laye bo gboju e lo oko laye bo logun ju be lo ofa ye le bo ya je ju be lo ofa ye le bo ja fa ju be lo ofa ye le bo je joba ju be lo ofa ye le yo mu ma odu ojo ka ni olohun ni wa ya mu ma shi hu odu e wa ri ojo karun ina ni yo mu ma shi hu odu ojo ti ta o pe ti ro o pe ti gbo wa de gbangba olohun ojo pa mu le kete ojo ti ro osanfani yo ma la ya fa umalum wa la banuna illa man ata allah bi qalbin salim ya ma la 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 ya fa umalum wa la banuna illa man ata allah bi qalbin salim awon joba run e nani awa salai run ba to ki go le je ko fa awon makeke iza wa bala bala mbaru awa ma wa awa ma kekeke ti o ti te ta ti mo bia afẹ gberu wa gba ka bi ti ya wa yi si afuju ati baba wa akilapa tutun wa bi baba wa akilapa bo la si to baun bo la si ri baun ojo akoko ni o dictate fojo keji ojo keji ni o dictate fojo keta ojo keta ni o pe hun lawo ojo kerin Allah awon ojo merin ni o wa so ojo karun ti ri na ni gugu wahala ti baba wa salati ti baba so pe iwari ti e ba ni mo ju be lo ti o ni wa se imo ti baba wa kila pa gba baba gba se imo n lo wa so gbeda bayi ni abi teri ba fọlo n lara afa ti won ti won tele iru abuku wo kan iru abuku wo ni won kan n jo wa na to soju yin to se ti yin ase ani e won tan jo na bani o ba da kun ni bayi yo baje ju bayi lo yo baje kun ni se tun se ti baba gba nu ngba ti baba papoda afa gba papoda lohun eri n toju won ri ama ni yan pe afa mi ni mo duo ta afa mi ko je won pare laye okanu e ma ki ba ma fa ya filona ti na muruzu ko soju re ko soju emi na eyi to soju wa un na tun leko okanu fun gbogbo awon ma ki ta ba duo ta fa ka duo re ba ka buku nbe ba gba yi nbe ka mo pe olohun bo wa fi si isai to li ya mi ma olude mariya wa ti mo pe o ko won to to ya wa si meta ko awon na da alari oyinola mo joyola allahu akbar gbogbo e lori be iya wa hun ka wa so alaka awon laarin won pelu baba wa ti won ye ruwe ti won ye so kale dada bayi ati won o se jamba pelu baba yi allahu jo won be nle oko gbogbo eyin iya wa te jobirin te nbe nbe te ti tan o pe yin pelu oko yin jo nfa e fa debi toro yo ti ribi ti iya wa yi ẹwọ ọkọ lọwọ ẹyin ni ẹwọ bíi ti ya ìtiri ẹwọ ọmọ tí wọn bí ẹwọ bàbá ẹwọ ya fi tọ́ àti láì wà rọ̀súlẹ̀ ayé láàpẹ̀ wọn ọ̀jẹ́ ni àbẹ́sìn láàpẹ̀ wọn òsìn n tó mú ọjọ́ tó ní rí báyìí ọjọ́ tó lọ́ọ́ dájú báyìí lọ. ẹwọ àwọ bàbá wa kílẹ̀ pa nígbà tí ya pẹ̀lú bàbá ọ̀tà sí ara wọn lọ́jọ́rọ̀ owó tó kéré bẹ́ẹ̀ tẹ pé aláàfà kan tí ọrọ ẹtún sí òsì pásọ kan tí ọrọ adúlá gbà tádúlá rẹ gbà òsì torí ìyá rẹ àti bàbá ti dàárín ara wọn olú kò sí tó wọn ti tú káyankayàn kan wọn ti dàárú òun ò rò pẹ́ nìkan ní sẹ́wọ̀n ní kò ní mọ̀ páàrin bàbá wọn àti ìyá òun ní mọ́tàsí wọn ti dàárú. ìdí eléyìí yẹ ohun mọ olúdù ìgbà tí wọn tó bẹẹ mọ wá kọ ní wákà kò jó orin tán kọ jọ wákà mọ wọn gbé وأعدوا ليوم محدود
قوم الحدود لا تكونوا كقوم الحدود لا تكونوا كقوم الحدود لا تكونوا كقوم الحدود استعدوا ليوم المولود اواتي واتي بيو تي قجا اما واتا فيما فيما ابا قلوا بيما ام بيما لو ابا واتا فيما فيما استعدوا ليوم المولود استعدوا ليوم المولود تافي بيما kapale mafo mata bebi kama ba bibi kubi kama kilapa ati ya watolo ya wazineta mapale mani baba wa kilapa ibiribia chiri kipale mambe ya kwa kike wakini ubeyo komara haida katu kolu al-Qurani dasi kwa atasi lunesa